kú dédé àsìkò yín gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn èdè jẹ́ kí á gbàdúrà. Bàbá wa ayérayé nínú àwọn ọ̀run, aṣẹ́yìn lọ́ba torí ẹ̀yin ni Ọlọ́run wa o. A dúpẹ́ fún àánú tí ẹ fi mú wa rí ọjọ́ ìsinmi àkọ́kọ́ nínú ọdún 2024. Aṣẹ́yìn lọ́ba nítorí ẹ̀yin ni Ọlọ́run wa tí ẹ kò fi wá sílẹ̀. Ẹ kò jẹ́ kí ìjì ayé kó gbé wa lọ o. Ẹ kò jẹ́ kí adé ẹni àkọlẹ̀bọ̀ ògo ni forúkọ yín. Ọ̀rọ̀ tí a ò gbọ́ lè ní kó ṣe ayé àti ọkàn wa ní rere. Àti wípé kí ẹ fún wa ní ìsinmi aláyọ̀ torí tí a gbàdúrà ní orúkọ Jésù lọ àmín ní orúkọ Jésù ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adeboye kọ èní ọjọ́ àìkú ọjọ́ keje oṣù kìíní èní ọjọ́ àìkú ọjọ́ keje oṣù kìíní àkòrí tí a ó gbéyẹ̀wò sọ wípé ìpinnu ọdún tuntun apá kẹfà ìpinnu ọdún tuntun apá kẹfà. Àkọ́sórí wa la mú nínú ìwé Jákọ́bù orí ìkẹrin ẹsẹ̀ ìkẹfà ìwé Jákọ́bù orí ìkẹrin ẹsẹ̀ ìkẹfà. Ẹ súnmọ́ Ọlọ́run òun yóò sì súnmọ́ yín. Ẹ wẹ ọwọ́ yín mọ́ ẹ̀yin ẹlẹ́ṣẹ̀, ẹ sì ṣe ọkàn yín ní mímọ́ ẹ̀yin oníyèméjì. Nígbà tí a mú bíbélì kíkà wa nínú ìwé Jòhánù orí ìkarùndógún ẹsẹ̀ ìkẹrin dé ìkeje Jòhánù orí ìkarùndógún ẹsẹ̀ ìkẹrin dé ìkeje tí ó kà báyìí pé èmi ni àjàrà ẹ̀yin ni ẹ̀ka, ẹni tí ó ń gbé inú mi àti èmi nínú rẹ̀ òun ni yóò so èso lọ́pọ̀lọpọ̀, nítorí ní yíya ara yín kúrò lọ́dọ̀ mi ẹ kò lè ṣe ohun kan o. Bí ẹnìkan kò bá gbé inú mi, a gbé e sọnù gẹ́gẹ́ bí ẹ̀ka, a sì ké e, wọn a sì kó wọn jọ, wọn a sì sọ wọ́n sínú iná, wọn a sì jóná. Bí ẹ̀yin bá ń gbé inú mi, tí ọ̀rọ̀ mi bá sì ń gbé inú yín, ẹ ó béèrè ohunkóhun tí ẹ bá fẹ́, a ó sì ṣe é fún yín. Kí Olúwa kó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀ wáyé. Ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adeboye ní fún wa ní èní ọjọ́ àbámẹ́ta. Ìpinnu mi kẹfà ni láti rìn súnmọ́ Ọlọ́run ju tàtẹ̀yìnwá lọ ní ọdún yìí. Bíbélì sọ nípa Jákọ́bù nínú ìwé Jákọ́bù orí ìkẹrin ẹsẹ̀ ìkẹjọ pé tí ẹ bá súnmọ́ Ọlọ́run òun náà yóò súnmọ́ yín. Ọlọ́run wa kì í ṣe Ọlọ́run aláfọwọ́bà fi sílẹ̀, ó jẹ́ Ọlọ́run tó fẹ́ kí a wà nínú òun. Ìwé Jòhánù orí ìkarùndógún ẹsẹ̀ ìkẹrin dé ìkeje. Àwọn kan nínú wa jẹ́ onígbàgbọ́ ọjọ́ ìsinmi a máa ń lọ sí ilé ìjọsìn lọ́jọ́ ìsinmi nìkan. Ìgbà náà nìkan ni a máa ń ka bíbélì àti tí a máa ń gba àdúrà. Ọlọ́run alágbára fẹ́ kí a súnmọ́ òun kí òun sì súnmọ́ wa sí ní ojoojúmọ́. Ní ọdún yìí ju tàtẹ̀yìnwá lọ, màá súnmọ́ Ọlọ́run, màá sì rí i pé ó wà lẹ́gbẹ̀ẹ́ mi ní ìgbà gbogbo. Mo ti ṣàkíyèsí láti inú ìrírí mi pé àwọn ìṣòro kan wà tí ìwọ fúnra rẹ lè yanjú láàárín ọdún kan, ọdún méjì àti ọdún mẹ́ta. Ṣùgbọ́n tí o bá súnmọ́ Ọlọ́run, o lè yanjú wọn ní ìṣẹ́jú. Mo kàwé fún ìmọ̀ ìjìnlẹ̀ mi nínú yunifásítì ti Èkó láti gba oyè ìmọ̀ ìjìnlẹ̀ ìṣirò. O gbọ́dọ̀ yanjú ìṣòro tí ẹnikẹ́ni kò tí ì yanjú rẹ̀ rí. Nígbà tí o bá jẹ́ pé ìṣòro tí ẹnikẹ́ni kò tí ì yanjú rẹ̀ rí ni, kò sí ẹni tó mọ̀ bóyá ó ní ọ̀nà àbáyọ tàbí kò ní ọ̀nà àbáyọ. Wọn kò sì ní fún ènìyàn ní oyè ìmọ̀ ìjìnlẹ̀ tí kò bá ṣe wípé ó yanjú ìṣòro náà. Fún ìdí èyí, mo bẹ̀rẹ̀ iṣẹ́ láti máa wá ọ̀nà àbáyọ sí ìṣòro tí mo yàn tí ó sì jẹ́ pé lẹ́yìn ọ̀rẹyìn mo ní ìṣirò tó fi lé mẹ́rìnlédínnígba. Mo sì ṣiṣẹ́ lórí ìṣirò yìí fún oṣù méjìdínlógún. N kò sì mọ ohun tó kàn láti ṣe. Lálẹ́ ọjọ́ kan lẹ́yìn tí mo ti wọ̀yá ìjà pẹ̀lú àwọn ìṣirò yìí di agogo 10 alẹ́, mo pinnu láti lọ sùn. Àmọ́ ṣá, mo pinnu láti ṣàṣàrò nínú bíbélì mi kí n tó sùn. Mo sì ka ìwé Ẹ́kísódù orí ìkẹrìnlá ẹsẹ̀ ìkọkànlélógún títí dé ẹsẹ̀ ìkejìdínlọ́gbọ̀n. Líla òkun pupa já. Ọlọ́run sì bá mi sọ̀rọ̀ ní kánkán. Ó wí pé ọmọ mi, lọ gbé àwọn ìṣòro rẹ wá. Ó sì bẹ̀rẹ̀ sí ní darí mi lẹ́sẹẹsẹ láti pín àwọn ìṣirò náà sí ìsọ̀rí méjì, ọ̀kan lọ́wọ́ ọ̀tún, ìkejì lọ́wọ́ òsì. Lẹ́yìn náà, mo rí ohun kan tí n kò tíì rí tẹ́lẹ̀. Gbogbo àwọn ìṣòro tó wà ní ọwọ́ ọ̀tún ni wọ́n sì fi nǹkan jọra. Bákan náà,
àwọn tó wà lọ́wọ́ òsì bákan náà wọ́n fi nǹkan kan jọra. Lẹ́yìn náà Ọlọ́run bá mi sọ̀rọ̀ yanjú àwọn tó wà lọ́wọ́ lápá ọ̀tún àti àwọn tó wà lápá òsì. Lẹ́yìn náà kí o wá kó méjèèjì papọ̀ láàrin wákàtí 5. Mo yanjú ìṣòro tí mo ti ń bá fà á tí mo ti ń bá yí fún odidi oṣù 18 láì náání ìṣòro kí ìṣòro tí ó ń dojú kọ ọ́. Súnmọ́ Ọlọ́run ní ọdún yìí yóò sì fún ọ ní ọ̀nà àbáyọ ní orúkọ Jésù. Ọ̀rọ̀ àyẹ̀wò: súnmọ́ Ọlọ́run. Ọlọ́run ni ó jẹ́. Súnmọ́ dáradára nínú ọdún yìí ju ti àtẹ̀yìnwá lọ. Yóò sì fún ọ ní ọ̀nà àbáyọ fún àwọn ìṣòro ọjọ́ tó ti pẹ́. Yorùbá bọ̀ wọ́n ní a kì í gbọ́ òkèèrè mọ dídùn ọbẹ̀. Bí a bá ṣe súnmọ́ Ọlọ́run tó, bẹ́ẹ̀ ni a ṣe máa jẹ ìgbádùn rẹ̀. Olúwàbùkọ́lá Ayako ní orúkọ mi. Nígbà tí a ó pàdé náà, ó dàbọ̀.